Ó yá dúró. Ó yá dúró náà jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ ṣe sùúrù wo bí. Ó yá kí ló ń ṣe? Wọ́n wá kẹ̀kẹ́ mi. Òun wa kẹ̀kẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ni. Oh, kí ló ń pariwo? Pẹ́kẹ́yẹ. Pẹ́pẹ́yẹ báwo ló ṣe máa sọ? Pẹ́kẹ́yẹ ó ń pariwo. Pẹ́pẹ́yẹ ló ń pariwo. Ó yá dúró kó tó lọ dúró kí ló yẹ kó wo bí kí ló yẹ kó sọ fún àwọn aráalé tó ń wò ẹ́. Tẹ̀ wọ́n mi wò. Tẹ̀ wọ́. Àwọn fún mi. Ó dàbọ̀. Òun fẹ́ yọ. Ó dàbọ̀ ó ní juwọ́ sáwọn olú. Ó dàbọ̀ ìyá ó dàbọ̀ má lọ títí ẹ o. Wa kẹ̀kẹ́ ẹ̀ dáadáa o. Ṣé ti gbọ́? Níbo ló ń lọ sìn? Ó ń lọ síbi jangrofa epo mọ́tò. Ẹ ti gbọ́.